stretch forth your hands. And mother has I know him as relationship my with God. personal Lord and Savior. Wọ́n sì mọ̀ wọ́n I gẹ́gẹ́ bí Ọlọ́run àti have olùgbàlà personal wọn. relationship and personal fellowship with him. Ìyẹn dá mi lójú orí She's àpáta very sure of Kristi. this. Òun ni mo wà. Díjú ẹ kò tẹ́wọ́ síwájú. Let us close our eyes and stretch forth our Jẹ́ kí àmì hands ẹ kó máa ró bí àrá. and make a resounding amen. Ẹ ń bá gba wòlíì ní wòlíì máa jèrè wòlíì If you ni. believe a prophet for a prophet, you will Orúkọ get Jésù the gain. Àánú ẹ ṣe mí. Orúkọ Jésù Kristi. Agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí mímọ́ o. Ẹ̀jẹ̀ Jésù Kristi. Jésù Kristi ọmọ Ọlọ́run. Gbangba gbangba yàmù yàmù gbẹ̀gùdù gbẹ̀gùdù. Ọlọ́run àrà. Ọlọ́run ìyanu. Ọba tí mo gbójúlé. Ọlọ́run tí mo fẹ̀yìntì. Ọba tó jẹ́ jewé àtegbò lọ, òtójú ẹlẹ́gàn gbéniga. Ọba tárúgbó òsọdọ̀lẹ́. Gbénú Wúndí Aṣọlá, gbénú Adélébọ̀ Ṣògo, ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọ́hun ayọ̀. Pàńlá tó labú ayé já, àrẹ̀mọ lóde ọ̀run. Lọ́run gbàǹgbà, lọ́run kìbìtì, lọ́run fẹ̀rẹ̀gẹ̀jẹ̀, lọ́run gbàràgàdà, lọ́run gbòrògòdì, lọ́run kànjàkànjà. Àríró àlá. Ọba tí gbogbo ayé ń sáyá, aládé láyé, aládé lọ́run, bàbá tòótọ́, bàbá àti àmọ̀nà mi tòótọ́, aríran jùrán lọ gbé níjà, kẹrù òbò níjà ẹ̀kan ọkọ̀ Fáráò, lọ́run Ábúráhámù, ọlọ́run Ísákì, lọ́run Jákọ́bù, ọlọ́run Ísírẹ́lì, náà àgbáyé ọba orílẹ̀-èdè, King of Kings, Lord of Lords, Shekinah of Glory, Rose Sharon, Jehovah Jireh, Jehovah Nissi, Jehovah Rapha, Jehovah Shammah, Jehovah Tabikum, Jehovah Sabaoth, El Shaddai, Shalom, Elroy, omnipotent, omnipresent, omniscient God, covenant keeping God, Rock of Ages, Prince of Peace, the Ancient of Days, the I am that I am, the Lion of the tribe of Judah, Root of Jesse, Root of David. Great fún ẹni rere, ìyanu ayọ̀ kó ṣẹlẹ̀. Èyí tó kù kọ́dún yìí parí, Ọlọ́run sì lè sọ̀yàn di bílíọ̀nìà dáadáa. Mo mọ̀ gan, oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu ni. Kó ṣe ìyanu láyé rẹ̀. Nígbà tó di àmọ́dún tó tún gbọ́ mega praise kó o máa sáré bọ̀. Kó o wá ṣọpẹ́ ńlá. Kọ́kàn rẹ̀ kó balẹ̀. Ta lẹni náà tó lóòní rógolò? Ọmọ orúkọ tílẹ̀ ń jẹ́ ilẹ̀ kó mì. Torí tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀. Ayé àtòun gbogbo tó tẹ̀dó sínú rẹ̀. Gbogbo ẹni tó lóòní rógolò ilẹ̀ kó gbé mì. Iṣẹ́ tó ń wá yẹn kọ́dún tó parí kó ríṣẹ́ ayọ̀. Ọlẹ̀ ayọ̀ tó fẹ́ kó sọ nínú ẹ̀ yẹn àmọ́dún kó gbọ́mọ ẹ wá. Òun wá ọkọ ayọ̀ lámọ́dún tó ń bọ̀ ìwọ àtọkọ ẹni kẹ wá bí. Òun wá aya ayọ̀ ìwọ àtayá rẹ kẹjọ débí. Ìyanu ayọ̀ kó ṣẹlẹ̀. Ọkàn rẹ kó balẹ̀. Ó fẹ́ lọ òkè òkun kó máa lọ kó máa bọ̀ torí mi ò fẹ́ kó fi ìlú ilẹ̀. Mi ì fẹ́ kó lọ ṣẹlú ńlò nílùú. Agbára tó fi máa lọ tó máa bọ̀ kó lọ ṣọlidé lọ́hùn kó tún padà wá lu rẹ̀ ọ̀run kó gbé wọ̀. Òun ló lùbùkún òde ọ̀run, ìbùkún ọ̀run kó ya lù ọ́. Bí ọ̀rọ̀ ṣe ń dé sí bẹ́ẹ̀ ni kó máa mọ olùgbàlà sí o. Ọ̀gbàrá ọ̀rọ̀ ò ní gbé ọ lọ. Ní ti Nàìjíríà ti gbàdúrà náà ọrọ̀ ajé wa tún ṣe. Ní ti ìpínlẹ̀ Èkó Ọlọ́run ṣèyanu. Ní ti àgbáyé jẹ́ kàlàáfíà rẹ kó jọba. Ọkàn yín kó balẹ̀. Ọ̀rọ̀ kan wà lọ́kàn rẹ tó lè béèyàn sọ. Ọlọ́run kó bá ọ sọ lónìí. Kó dẹ̀ yanjú ẹ̀ sáyọ̀. Àìsàn ara rẹ yẹn kó pòórá. Kólúwa kó lọ sókun gbàgbé. Ṣèbí látorí rẹ désàlẹ̀ iṣẹ́ ọwọ́ rẹ̀ ni. Psalm 139 verse 14. Agbára wonderfully and fearfully made. Ó yá kó bàlẹ̀ ọlọ́tun. Ìyanu ayọ̀ kó ṣẹlẹ̀. Ó ní ṣàìsàn mọ́. Jésù Kristi àtúbọ̀ máa fara ẹ̀ hàn. Agbára tí ó ń bẹ̀rù Ọlọ́run Olúwa gbé wọ̀ ọ́. Ó ní dọ́kọ mọ́. Ó ní jalè mọ́. Ẹ̀mí àgbèrè á dìríra fún ọ. Ẹ̀mí tí ń sin Jésù tó tún lọ ń bọ̀ rìṣà á dìríra fún ọ. Ọkàn rẹ̀ á balẹ̀. Lájíǹde olóòótọ́ àjọba Jésù jọba. Bẹ́ẹ̀ ló máa rí kò ní yẹ̀. Ògo ni forúkọ mímọ́ rẹ̀. Àmì méjèèjì orinlẹ̀ Jésù Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù Kristi. Hallelujah.
kábíyèsí ìgbàyè ẹ kú àìsùn sà ẹ ṣeun ìgbàyè arójú aráyè ṣèbẹ́ ló sì ti wà ń gbàyè